Ele é mais e aí tinha você pode abrir você quer uma pedaço Assalamu alaikum sir. Eu come and set up audio. Come and set up audio. É connect. Bom xixi Allahu Akbar. La ilaha illallah. Allahu Akbar. Allahu Akbar. Walhamdulillah. Allahu Akbar. Allahu Akbar. Allahu Akbar. La ilaha illallah. Walhamdulillah. Allahu Akbar. Saudara wajib. Allahu Akbar. Allahu Akbar. La ilaha illallah. Allahu Akbar. Allahu Akbar. Allahu Akbar. Subhanallah wa bihamdihi. Subhanallah. Subhanallah wa bihamdihi. Subhanallah wa bihamdihi. Subhanallah wa bihamdihi. Subhanallah wa bihamdihi. Subhanallah. Subhanallah wa bihamdihi.
Subhanallah. Subhanallah. Subhanallah wa bihamdihi. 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 Subhanallah wa bihamdihi. Subhanallah al-azim. Subhanallah wa bihamdihi. Subhanallah al-azim. Subhanallah wa bihamdihi. Subhanallah al-azim. Subhanallah wa bihamdihi. Sọ̀rọ̀. Sọ̀rọ̀. Wọ́n á mú tó sọ̀rọ̀. Kílè ní sọ̀rọ̀. Ọdún. Subhanallah. Fídíò yẹn tí máa sọ̀rọ̀ dáadáa. Allahu Akbar, Allahu Akbar, la ilaha illallah, Allahu Akbar, Allahu Akbar, walhamdulillah. Allahu Akbar, Allahu Akbar, Allahu Akbar, Allahu Akbar. La ilaha illallah. Allahu Akbar, Allahu Akbar, walhamdulillah. Allahu Akbar, Allahu Akbar, Allahu Akbar, Allahu Akbar. La ilaha illallah. Allahu Akbar, Allahu Akbar, walhamdulillah. Allahu Akbar, Allahu Akbar, Allahu Akbar. La ilaha illallah. Itu sudah. Allahu Akbar. Ẹ̀dẹ̀ ti gbọ́tọ́ lórí Zoom. Ẹ ti gbọ́tọ́ lórí Zoom kọ́dọ̀ tó bẹ̀rẹ̀ sí ẹ̀. Eléyìí wọ́n dùn. Wọ́n dùn mò ń lo smile fún. Ṣùgbọ́n tí tèmi tí mo fi ń gbọ́ yìí ẹ̀sẹ̀ ni mo fi ń gbọ́. Wọ́n pè ọ́ ní tí ò tí mi. Lọ́dà ni tí mi. Allahu Akbar, Allahu Akbar.
لا إله إلا الله الله أكبر الله أكبر الحمد لله. A máa kọ bẹ́ẹ̀ náà ni ẹ jẹ́ pé nẹ́tíwọ́ọ̀kì ń bọ̀ tó máa lọ. Ṣé eléyìí ni wàá pìtì nẹ́tíwọ́ọ̀kì? Ayé nẹ́tíwọ́ọ̀kì kan náà ní kí n gbà lọ. Wà á ti bẹ́ẹ̀ ti bẹ́ẹ̀. Yes. Allahu Akbar, Allahu Akbar. La ilaha illallah, Allahu Akbar, Allahu Akbar. Walhamdulillah. Wálé máa pè é. Ájì. Bẹ́ẹ̀ni sà. Irun. الرحيم ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين. الله أكبر الله أكبر الله أكبر الله أكبر. أشهد أن لا إله إلا الله أشهد أن لا إله إلا الله أشهد أن محمد رسول الله أشهد أن محمد رسول الله. حي على الصلاة حي على الصلاة حي على الفلاح حي على الفلاح. الله أكبر الله أكبر. لا إله إلا الله لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. اللهم رب عبدك وسلم القريب آت محمد الوسيلة الفضيلة ولترفيه بأصل المقام محمود الذي وعدته وارزقنا شفاعته يوم القيامة إنك لا تخلف الميعاد. آمين. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين سبحانه وتعالى الذي خلق السماوات والأرض بالحق الملك القدوس العزيز الحكيم الذي بعث في النبيين رسولا منهم يتلو عليهم آياته ويزكيهم ويعلمهم الكتاب والحكمة وإن كان من قبل في ضلال مبين. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له الذي يسبح له ما في السماوات وما في الأرض له الملك وله الحمد وهو على كل شيء قدير. والذي خلقكم فمنكم كافر ومنكم مؤمن
والله بما تعملون بصير. واشهد أن سيدنا ونبينا محمدا عبده ورسوله الذي يتلو عليكم آيات الله مبينات ليخرج الذين آمنوا وعملوا الصالحات من الظلمات إلى النور ومن يؤمن بالله ويعمل صالحا يدخله جنات تجري من تحتها الأنهار خالدين فيها أبدا قد أحسن الله له رزقا. اللهم صل وسلم على هذا النبي الكريم محمد بن عبد الله وعلى آله وأصحابه وأزواجه وذريته وعلى المهاجرين والمهاجرات والأنصار وعلى المؤمنين والمؤمنات إلى يوم الدين. أيها المؤمنون والمؤمنات، قال تبارك وتعالى في القرآن العظيم بعد الاستعاذة والبسملة: وكلوا واشربوا حتى يتبين لكم الخيط الأبيض من الخيط الأسود من الفجر ثم أتموا الصيام إلى الليل ولا تباشروهن وأنتم عاكفون في المساجد تلك حدود الله فلا تقربوها كذلك يبين الله آياته للناس لعلهم يتقون. ومن رسول الله صلى الله عليه وسلم عن أبي عمر رضي الله تعالى عنه قال صلى الله عليه وسلم وعن عائشة رضي الله تعالى عنه عن أبي هريرة رضي الله عنه أن الرسول صلى الله عليه وسلم من قام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه وما تأخر. وعن عائشة رضي الله تعالى عنها قالت كان رسول الله صلى الله عليه وسلم زاد على العشر الأخيرة من رمضان شد مزاره وآية ليله ويكس له متفق عليه. وقال تبارك وتعالى إن أنزلناه في ليلة القدر وما أدراك ما ليلة القدر ليلة القدر خير من ألف شهر تنزل الملائكة والروح فيها بإذن الرب من كل أمر سلام هي حتى مطلع الفجر. وعن أبي عمر رضي الله تعالى عنهما قال فرض الله رسول الله صلى الله عليه وسلم زكاة الفطر من تمر أو صاعا من شعير على العبد والحر والذكر والأنثى والصغير والكبير من المسلمين وأمر بها أن تؤد قبل خروج الناس إلى الصلاة متفق عليه. وعن أنس وعن ابن عباس رضي الله عنهما قال ورسول الله صلى الله عليه وسلم زكاة الفطر سورة للصاحب من اللغو والرفش وطعمة لمساكين ومن أداها قبل الصلاة فهي زكاة مقبولة ومن أداها بعد الصلاة فهي صدقة من الصدقات. إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون. I seek refuge with the name of Allah from our shaitan. The name of Allah, the beneficent and the merciful. Praise be to Almighty Allah, the Lord of the worlds. Exalted He, Allah, the Most High, who created the heavens and the earth with truth, the sovereign, the pure, the exalted, the might, the wise, who has sent among them the messenger from themselves, reciting to them his verses and purifying them, and teaching them the book that is the Quran and wisdom the Sunnah, although they were before in clear error. Excellently have said that indeed there is no God save Allah, the one and only. And whatever is in the heavens and whatever is on the earth is exalting Allah. To Him belongs dominion and to Him belongs praise, and He is over all things competent. It is He who created you, and among you is the believer, and among you is the believer, and Allah of what you do is saying,
I solemnly assert that indeed our noble prophet, our master, our leader Muhammad sallallahu alaihi wasallam was an obedient servant of Allah and his messenger, reciting to you the distinct verses of Allah, that he may bring out those who believe and do righteous deeds from darknesses into the light. And whoever believes in Allah and does righteousness, he will admit him into garden beneath which rivers flow to abide therein forever. Allah will have perfected for him provision. Allah, shower your abundant peace and blessing upon this noble prophet Muhammad sallallahu, upon his household, upon his wives, upon his children, upon his family, upon the immigrators, upon the Ansars, and upon believing men and women till the day of account. Dear believing men and women, Allah the Most High taught in Quran, chapter 2, verse 187, and eat and drink until the white thread of dawn becomes distinct to you for the black thread of night. Then complete the fast until the night sunset. And do not have relations with them while you keep to the mosque. These are the limits of Allah. So go not near them. Thus Allah made clear verses to the people that they may become righteous. Abu Huraira, radiyallahu ta'ala anhu, narrated that the messenger of Allah said, whoever prays during the night of in Ramadan out of sincere faith and seek his reward from Allah will have all of his previous sins forgiven, agreed upon. So also Aisha narrated that with the start of the last 10 days of Ramadan, the messenger of Allah, Muhammad sallallahu alaihi wasallam, used to tighten his waist belt, keep away from his wife, and used to stay up praying all night. And he will also wake his wife to pray and recite Quran agreed upon. So also, and what will make you know what the night of Bidris is, the night of decree is better than 1,000 months. Therein descend the angels and Jibril by Allah's permission with all decree. There is peace on the appearance of dawn. Ibn Umar, radiyallahu ta'ala, narrated that the messenger of Allah enjoined the payment of one sa'i of dates or one sa'i of barley as zakatul fitri, and the Muslim slave of free, male or female, young or old, and in order that it be paid before the people went out to offer the Eid prayers agreed upon. So also Ibn Abbas, radiyallahu ta'ala anhu, narrated that the messenger of Allah enjoys zakatul fitri, and the one who fails to purify him from any indecent act or speech, and for the purpose of providing food for the needy. It is accepted as zakat for the person who pays it before the Eid prayer, and it is sadaqah from one sadaqah for the person who pays it after the Eid prayer, related by Abu Dawud and Ibn Majah. Indeed, Allah without justice, good conduct, and giving to relatives. He forbids immorality, bad conduct, and oppression. You are those that perhaps you will be reminded. Alhamdulillah. Wassalatu wassalamu ala rasulillah. Asadi Ọlọ́run Olúwa, ọba tí ó tó sáré kúrò níbi aburú èṣù, ṣètánì ẹni ẹ̀kọ́ ẹni ègún, ọlọ́mọjọ́ ẹ̀rọ tó lóore wa.
abẹ̀rẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run ní orúkọ Ọlọ́run ọba olóore àṣekárí ayé, ọba àṣàkí ọ̀run. Ọpẹ́ ni fún Ọlọ́run ọba tó fi ìṣọ́ rẹ̀ ṣọ́ wa láti bẹ̀rẹ̀ Ramadan di àsìkò tá a wà yìí, tí wọ́n ń lọ gẹ̀rẹ́gẹ̀rẹ́ lọ sópin. Ọlọ́run a dúpẹ́ àmọ́ lóore o. Mímọ́ ọba yìí, ọba tó ga lọ́lá, ọba tó kọ́ dá sánmọ̀ méjèèje àti ilẹ̀ méjèèje, ọba àwọn ọba tọ́mọ ju tọ́mọ lọ, ọba pàtàkì, ọba ọ̀jọ̀gbọ́n, ọba tó ṣe pé náà ló gbé òjíṣẹ́ nìdìde láàrin wa tó ṣe fọkànbalẹ̀ sí, tí ṣe ànábì wa Muhammad, láti máa ké fún wa àwọn ẹsẹ̀ wúrà ọ̀rọ̀ Ọlọ́run ọba nínú Al-Qur'an, kó sì máa ṣe àfọ̀mọ́ fún wa, kó máa kọ́ wa ní ẹ̀kọ́, ó lè máa fọ̀ wá máa kúrò níbi ìwà àìdá, ìwà èérí àti ẹbọ òkùnkùn. Bó ti ẹ̀ jẹ́ sí pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ a ti wà nínú ìṣìnà tẹ́lẹ̀. Àwa gbà pé kò sí ọba kan tó ju Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala lọ. Ọba tó ṣe wípé òun náà ní sánmọ̀ méjèèje máa ń yìn, ilẹ̀ méjèèje máa ń yìn. Ọba àwọn ọba ni, tí ẹ̀ ní ọpẹ́ ní ṣáájú àti níkẹyìn. Ọba tó sì ní agbára lórí gbogbo kí ni. Ó dá wa ní méjì. Àwọn ẹni tí ó nígbàgbọ́ nú Ọlọ́run ló dá àwọn tá à ń pè ní kèfèrí. Olùgbàgbọ́ òdodo Ọlọ́run ọba ló dá tá à ń pè ní mùmìnì. Ọlọ́run wa ni wallahu bima ta'maluna basir. Àti tí ẹni tó nígbàgbọ́ nú Ọlọ́run bá ń ṣe, àtẹni tí ò nígbàgbọ́ nú Ọlọ́run bá ń ṣe, Ọlọ́run ní gbogbo ẹ̀ lòun ń rí níwájú òun ọba subhanahu wa ta'ala. Àwa gbà pé dájúdájú aṣíwájú wa ànábì wa Muhammad sallam, ẹrú sí Ọlọ́run, òjíṣẹ́ Ọlọ́run ànábì ṣe. Lábí náà lẹni tí ń kí ọ̀rọ̀ Ọlọ́run fún wa, tí ń ṣàlàyé fún wa láti máa mú wa kúrò níbi ìwà tí ọ̀dà, ó sì máa tọ́ wa sọ́nà bí iṣẹ́ olóore. Ẹni yòówù tó bá wá ṣiṣẹ́ olóore tó yọ kúrò ní òkùnkùn tó sì nígbàgbọ́ nú Ọlọ́run ló ń mú wọnú ọgbà àlìjánnà, èyí tó ṣe pé àwọn akérèmọdò mẹ́rin máa ń sàn lábẹ́ rẹ̀, yóò máa gbé bẹ́ẹ̀ lọ gbére, tí ó sì bá wa nínú ìgbádùn Ọlọ́run tó máa ṣàṣì bẹ́ẹ̀ fún ẹnì kọ̀ọ̀kan wa. Ẹ̀yin ọmọ ìyá mi lọ́kùnrin àti lóbìnrin, ọjọ́ ò lè gbà wá, àsìkò ò lè gbà wá, torí pé nígbà tí ààwẹ̀ ti di ìtó ti lé ní 21 yìí, útúbà tèní nǹkan mẹ́ta ló yẹ kó dálé lórí nínú àsìkò tá a wà yìí. Alákọ̀ọ́kọ́ ń bẹ náà ní itikaf, ẹlẹ́kejì ní zakatul fitri, ẹlẹ́kẹta ní Laylatul Qadri. Ṣùgbọ́n bàbá wa wò ó, a rí i pé Ọlọ́run bá tún sọ fún wa náà tó ti bẹ́ẹ̀ bí gbogbo rẹ̀ ṣe pín yìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn míì tún ṣe itikaf lọ́wọ́ bá tún ṣe wà yìí, nítorí pé mọ́sálásí tí wọ́n ní fúnra wọn ni, tí wọ́n sì wá ọ̀nà láti rí dásí pé inú ọgbà wọn ni mọ́sálásí jímọ̀ náà wà tọ́pọ̀lọpọ̀ fi ń ṣe. Ọlọ́run wa ní sọ fún wa ní Kùránì orí kejì ẹsẹ̀ 117 yìí pé gbogbo ẹ̀yin gbàwẹ̀ ẹ máa jẹ, ẹ máa mu, èyí tí í ṣe ìta ń pè ní sàárì, tó ní kẹ́ ẹ máa jẹ kẹ́ ẹ máa mu níbẹ̀. Tí ẹ bá ń jẹ ní àsìkò gba ti sàárì yìí, ẹ jẹ di àsìkò tó ṣe pé ẹ fi mọ ìyàtọ̀ láàrin òwú dúdú àti funfun nígbà tí àrífájàrí bá fẹ́ là. Nígbà tẹ́ bá ti wá jẹ tó yẹ kẹ́ ẹ síwọ́ kúrò níbi jíjẹ, torí ọ̀pọ̀lọpọ̀ ẹ máa jẹ ẹ máa mu yìí. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì tún máa ń jẹ sàárì ní aago 5 kọjá 20 ìṣẹ́jú, aago 5 ààbọ̀, eléyìí ń fẹ́ máa jẹ oúnjẹ àárọ̀ nìyẹn o. Ṣùgbọ́n sàárì sí bí aago 5 kọjá ìṣẹ́jú 5, ó kọjá ìṣẹ́jú 10. Ọlọ́run wa ní tẹ́ bá ti wá síwọ́ kúrò ńbẹ̀, ẹ wá parí àwẹ̀ yín sí ìgbà tí ilẹ̀ bá ṣú. Ẹ sì jìnnà sí àwọn obìnrin yín nígbà tí ẹ̀yin bá fẹ́ ṣe àtìpó lọ sí mọ́sálásí, níta fẹ́ lò ń bẹ̀ gan nìyẹn. Àtìpó yìí ni wọ́n ń pè ní itikaf wa antum akifuna fil masajid. Itikaf yìí a rí i pé ọ̀pọ̀lọpọ̀ àlèṣe mọ́lábà ṣe wáyé, ṣùgbọ́n tí ànábì wa Muhammad sallam tó ṣe ni àti àwọn ìyàwó rẹ̀ àti àwọn ọmọ àtẹbí rẹ̀, ànábì sì pa wá láṣẹ wí káwa náà máa ṣe. Ọlọ́run máa ń ṣàjẹ́ pé ọdún kó tún dáa jù báyìí lọ. Ẹlẹ́kejì òun náà ni Laylatul Qadri, èyí tí Ọlọ́run bá ń sọ fún wa ní Quran orí 17, Quran chapter 97 verses 1-5, wípé àwa lásọ àlùkùránì kalẹ̀ o fún òjíṣẹ́ ńlá Muhammad ní òru abiyì. Kí ni òun náà tẹ̀ fi mọ̀ wá ànábì Muhammad nípa òru abiyì yìí? Òru abiyì náà ó lóore nú ju ẹgbẹ̀rún oṣù lọ, òru kan ṣoṣo ó lóore nú ju ẹgbẹ̀rún oṣù lọ. Èyí tó ṣe pé àwọn màláíkà wọ́n máa sọ̀kalẹ̀ ń bẹ̀, bẹ́ẹ̀ náà ni Jìbìrìlù náà sọ̀kalẹ̀ ń bẹ̀ láti máa fi tọrọ ìkẹ́ àti ìgẹ̀
fún àwa tá a jẹ́ ọmọlẹ́yìn ànábì wa Muhammad títí tí ilẹ̀ tí ó fi mọ́. Òru tá à ń sọ yìí tó jẹ́ olóore ni ẹgbẹ̀rún oṣù tí wọ́n sọ yìí déédéé ọdún 63 àtoṣù 4 ni èyí tí Sàmúnù Gáàsì tó fi jagun sójú ọ̀nà tọ́lọ́run. Orúkọ ṣoṣo tọ́lọ́run wá fún ànábì wa Muhammad tá ànábì fi wá fi kí àwa yìí ó wá lóore nu ju kéèyàn jagun sójú ọ̀nà Ọlọ́run for 84 years lọ. Ọlọ́run gbogbo sẹ́tà ṣe ń bẹ̀ Ọlọ́run mọ́sá àgbà ní ìbádà fún wa o. Lẹ́yìn náà zakatu fitiri ilé ẹlẹ́ẹ̀kẹta tá bá wo ọ̀rọ̀ òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alaihi wasallam tàbí ká tó wo ọ̀rọ̀ òjíṣẹ́ ńlá Muhammad Kùránì sọ fún wa wípé kọ́dí aflaha man tazakka wa zakara isma rabbihi fasalla. Ẹni tó bá yọ zakatu fitiri tó ṣe ìtọrẹ àánú Ọlọ́run eléyìí ti jèrè. Lẹ́yìn ìgbà yẹn ó wá lọ dárúkọ Ọlọ́run zakatu fitiri gẹ̀rẹ́ wí tó zakatu fitiri nǹkan tó jẹ́ pé a máa yọ sunnatu muakkada ni a máa yọ ká tó lọ kírun yídì ọdún ìtúnu àwẹ̀ ni. Béèyàn bá yọ kó tó lọ kírun ìtúnu àwẹ̀ òun gan ló bá a mu. Ẹni tó bá yọ zakatu fitiri lẹ́yìn ìgbà tí wọ́n bá kírun tán Ànábì ní akàkú wípé eléyìí ń ṣe sàárà nínú àwọn sàárà ni eléyìí ó yọ zakatu fitiri. Ọ̀rọ̀ fi wá lọ́dọ̀ Umar ọlọ́mọsá yọ́nú sí i. Ó ní òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alaihi wasallam ó ló ṣe ní ọ̀ranyàn fún ara rẹ̀ ó ṣe ní ọ̀ranyàn fún àwọn ará ilé rẹ̀ ó wá ṣe ní ọ̀ranyàn fún àwa tá a jẹ́ àlùmọ̀ rẹ̀. Kí ni nǹkan tó ṣe lọ́ranyàn náà iná ní zakatul fitri wípé ká máa yọ níbi nǹkan oníhóró níbi nǹkan eléso níbi nǹkan tó ṣe wípé ó jẹ́ jíjẹ bí àgbàdo bí gàrí bí ẹ̀wà bí jéró bí ọkà bàbà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó wá jí ọ̀ranyàn fún ẹrú àti ọmọlúàbí ó tún jí ọ̀ranyàn fún ọkùnrin àti obìnrin ó jí ọ̀ranyàn fún ọmọdé àti àgbàlagbà ó wá jí ọ̀ranyàn fún gbogbo mùsùlùmí lápapọ̀ tó bá jẹ́ olùgbàwẹ̀. Ànábì wá rí i pé wọ́n wá pa yín láṣẹ rẹ̀ o antu adi qabla khuruji nas ila salat kẹ́ ẹ máa yọ zakatul fitiri yìí kó tó di wípé ẹ jáde lọ kí ìrun ìtúnu ààwẹ̀. Ẹlẹ́kejì ọ̀rọ̀ Ànábì Muhammad tó wá láti ọ̀dọ̀ ọmọ Abbas ọlọ́mọsá yọ́nú sí i. Ó ní òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alaihi wasallam ó ló ṣe ní ọ̀ranyàn zakatul fitiri nípa ìdí méjì tuhratan lis-sahim. Bẹ́ẹ̀ bá yọ zakatul fitiri yóò jẹ́ tí ó máa fọ aláwẹ̀ mọ́ amina lagiwi níbi ọ̀rọ̀ tó ti sọ tí ọ̀dà tó jẹ́ pé ó ṣèèṣì sọ tàbọ̀ fọ ó ṣèèṣì ṣe nǹkan kan tí ò da yóò máa jẹ́ àfọ̀mọ́ fún un. Wa tu'matan lil masakin yóò sì jẹ́ tààtù máa fún àwọn aláìní. Ìwọ tó gbàwé ọjọ́ 29 tàbí 30 gẹ́rẹ́gẹ́ nítorí Ọlọ́run jẹ ní sínú nítorí Ọlọ́run jẹ ní sáárì táwọn mi ò rí bẹ́ẹ̀. Wọ́n sì wà bẹ́ẹ̀ títí tó fi wá di àsìkò tí wọ́n ó ṣe ọdún ìtúnu àwẹ̀. Ìtí wọn náà wá níyẹn ìdíjẹ́ fi ní ká zakatu fitiri yẹn ìtọ́ da làáfi yọ ọ̀pọ̀lọpọ̀ ń dọ̀hún àgbàdo ni wọ́n dúró lé lórí. Ó ti kọjá àgbàdo wọ́n bọ́ sórí gàrí ó ti kọjá gàrí àsìkò tá a wà yìí kí ẹni tó ṣe kó náà jẹ́ tálíkà aláìní kó náà jẹ ráìsì inú ilé rẹ̀ kò léèwọ̀. Ká fi ráìsì yọ zakatu fitiri ọ̀dà púpọ̀ ká fi ẹ̀wà yọ zakatu fitiri ọ̀dà púpọ̀ kéléwèlè oúnjẹ tí àwọn ará Ghana máa jẹ ní kéèyàn fi yọ bí abárẹ́ni tó máa jẹ oúnjẹ tí wọ́n gbádùn ni èèyàn fi yọ zakatu fitiri. Èyí wá gàrí tó ti bu èyí fi ẹ̀wà tó ti bu èyí fi yọ ìrẹsì tí ọ̀dà tó ní kàńdánù èyí fi yọ o ìrẹsì tí wọn náà bá mà pé o lè jẹ nínú ilé rẹ èyí tó jẹ́ imported ń bẹ èyí tó jẹ́ ti Nàìjíríà náà ń bẹ Nàìjíríà pé oríṣiríṣi àwọn èjì ẹ̀fọ̀mọ́ dáadáa ń bẹ èjì ẹ̀fọ̀mọ́ dáadáa tó jẹ́ tiwantiwa náà bí èèyàn bá ń jẹ èèyàn ń gbádùn ẹ̀ bí èèyàn bá fi yọ ọba aláìfi bá. Ànábì wa Muhammad sallallahu ó ní yóò máa jẹ́ ìdùnnú fún gbogbo ẹni tí ó bá jẹ́ aláìní ṣùgbọ́n o Ànábì wa ní kẹ́ ẹ máa yọ ṣáájú kẹ́ ẹ tó lọ kírun yídì ni o. Ọlọ́run wa ní wípé irú zakatul fitiri bẹ́ẹ̀ òun náà ló jẹ́ àtẹ́wọ́gbà ṣùgbọ́n wà má ní àdá á ẹ ń bá wáyọ zakatul fitiri bada solat lẹ́yìn tá a ti kírun tán tó wá ní zakatul fitiri tèmi rè o
zakati fitiri tèmi ni o tí ìmáàmù ti sálámà tán ànábì ní fàáyà sadaqatun mina sadaqat sàárà lélẹ́yìn sínú àwọn sàárà kì í ṣe zakati fitiri yẹn yọ yẹn ó ṣe pàtàkì fún wa ká yọ zakati fitiri nítorí pé ẹni tí ó bá zakati fitiri àwẹ̀ rẹ̀ mu'allaqatun bayna as-samai wal ardi wọ́n láwẹ̀ rẹ̀ ó máa rọ̀ dódódódó láàrin sánmà àti ilẹ̀ ni àwẹ̀ yẹn ò ní gun òkè lọ àwẹ̀ yẹn ò sì ní padà sílẹ̀ yóò wà há sáàrin sánmà àti ilẹ̀ ẹ jẹ́ ká mú lọ́kùnkúndùn gbogbo ẹni tí ó bá wá yọ zakati fitiri pẹ̀lú owó nípa àwọn ìlànà tí Ahmad ọmọ Hanbala èyí ó wá owó yìí ní tí ó ṣe déédéé oúnjẹ tí àwọn èèyàn fi yọ irú àsìkò táwa nǹkan tí wọ́n bẹ́ẹ̀ yọ bá yọ zakati fitiri dáadáa tó fẹ́ fowó yọ tí ó fi ní ládàá wípé ọyọ múdù mẹ́rin lòjíṣẹ́ ńlá Muhammad sọ́sọ́là níbẹ̀ fún orí kọ̀ọ̀kan tí ó yọ múdù mẹ́rin yìí a máa rí kóńgò kan àtìlàjì ń bẹ̀ bóyá ó bá jẹ́ gàárì àbọ̀jẹ́ ìrẹsì kálukú alamọye tẹ́ ń ta gàárì tẹ́ ń ta ìrẹsì nìsín àti bẹ́ẹ̀ bá yọ zakati fitiri tí ó wà ní ládàá rẹ̀ ó gbọ́dọ̀ fi 800 naira tàbí 1000 naira ó gbọ́dọ̀ fi yọ ìta wá sọ fún gbẹ̀yìn tẹ́ ń wò wá ń lé fẹ́ jẹ́ ọmọ ìjọba Odija Estate and Environmental Community tó ṣe pé owó la fi máa yọ orí kọ̀ọ̀kan lọ́dún yìí 1000 ní ẹgbẹ̀rún kọ̀ọ̀kan ní orí kọ̀ọ̀kan bẹ́ẹ̀ bá ní èèyàn mẹ́ta ń lé ẹgbẹ̀rún mẹ́ta nìyẹn bẹ́ẹ̀ bá ní èèyàn márùn lé ẹgbẹ̀rún márùn nìyẹn inú ṣe déédéé bí nǹkan ṣe wọ́n lásìkò tá a wà yìí tó sì lè ní ìbámu bí èèyàn ṣe lè fi oúnjẹ yọ zakati fitiri ọ̀pọ̀lọpọ̀ bá ṣe àṣìṣe zakati fitiri yàtọ̀ sí zakat gẹ́gẹ́ tá a máa yọ èyí tó ṣe wípé òpó karùn-ún lòun jẹ́ nínú ẹ̀sìn Islam zakatu fitiri ò sí nínú òpó karùn-ún zakatu gẹ́gẹ́ níbẹ̀ nínú òpó karùn-ún Islam ìmánì àkọ́kọ́ ìrun ẹlẹ́ẹ̀kejì ààwẹ̀ kẹta zakati kẹta nìkẹrin ájì nìkarùn bẹ́ẹ̀ yẹn bá fẹ́ yọ zakat tó jẹ́ ti owó tàbí kó jẹ́ ti nǹkan oko ọ̀nà márùn-ún láàgbáyé nǹkan oko towó nǹkan ọ̀gbìn tá à ń pè ní nǹkan oko nǹkan ọ̀sìn nǹkan àlùmọ́nì tá à ń wà nílẹ̀ bíi góòlù bíi sífà bíi kankan yẹn èèyàn lọ wádìí yọ lọ kẹ́kọ̀ọ́ pẹ̀ àìká ẹ̀ yọ owó kan gbòógì nínú owó bísínẹ́sì mi tí mo ṣe táwa sọ pé mo ti yọ zakat lára ẹ̀ẹ̀kan lọ́dún là ń láti yọ zakat ẹ̀ẹ̀kan lọ́dún téèyàn wà á yọ ẹ̀ ó ní nisab òdiwọ̀n béèyàn bá yọ èèyàn lọ wò ó wípé lásìkò tá a wà yìí kí ni òdiwọ̀n rẹ̀ jẹ́ lèyìn ó gbé zakat rẹ̀ lé lórí ẹni tó ti fi 100,000 ṣòwò ní ìbẹ̀rẹ̀ January tàbí ní láti ààwẹ̀ tọ́lọ lọ́hùn tọ́bọ́ sí bí oṣù kẹrin àbóṣù karùn-ún lọ́hùn tọ́sàtì ká ọdún kan mọ́ ọ lọ́wọ́ tí èso owó téèyàn jẹ gbèsè tí èso owó cooperative tí èso owó téèyàn yá ni là máa yọ zakati lé lórí ìdí tí zakati fi yàtọ̀ fún zakati fitiri nìyẹn ìkẹta ni sọdákọ sàárà ṣíṣe èèyàn lè máa ṣe sàárà látòní lọ tí èdè mí ọ̀rẹ́ ni tó kù díẹ̀ káàtó ó fún lówó ọ̀rẹ́ ni tó kù díẹ̀ káàtó tásọ rẹ̀ ọ̀dá ó fún lásọ ó tún dọ̀ tó la ọ̀fẹ́ lè ń bàtà ó tún dọ̀ báyìí ọ̀fẹ́ lè ń fìlà ọwọ́ ń ṣe bẹ́ẹ̀ káàrin ọdún kan sọdákà ló ń ṣe yẹn ó tún yàtọ̀ sí zakat fitiri ó tún yàtọ̀ sí zakat èèyàn lè ṣe sàdákà tí ó tún ju zakat lọ èèyàn lè ṣe sàdákà tí ó ju zakat fitiri lọ ṣùgbọ́n bẹ́tẹ̀ẹ̀ta yìí bó ṣe wà ní ipò tí rárá wọn ọ̀tọ̀ọ̀tọ̀ ni èyí tá Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam tí wọ́n sọ fún wa ní wípé gbogbo ẹni yòówù man lam yadhi zakat fitiri fasawmu mu'allaqatun bayna as-samai wal ardi gbogbo ẹni tí ó bá ti yọ zakat fitiri kó tó di pé a lọ kírun ìtúnú ààwẹ̀ rẹ̀ yóò máa bẹ láàrin sánmà ohun ilẹ̀ ni ẹ jẹ́ ká mú lọ́kùnkúndùn ó ṣe pàtàkì púpọ̀ fúnra wa ó ní wà tu'ratan lisahim ìsì máa jẹ tí máa fọ aláwẹ̀ mọ́ kúrò níbi ọ̀rọ̀ tí ọ̀dá tá a sọ ìwà tí ọ̀dá tá a wù wà tu'matan limasakin a sì fi máa bọ́ aláìní yó níbi kó náà máa ní ìgbádùn àti ìdùnnú tá a ní nípa ọdún èyí tí mo fẹ́ tún fi kún gẹ́gẹ́ bó ṣe kù ìṣẹ́jú méjì àwọn tí bá ń ṣe nǹkan oṣù lọ́wọ́ wọn láǹfààní àti lọ sí yídì o tí wọ́n bá dé yídì wọn ò ní darapọ̀ mọ́ wa níbi tá a ti kírun ni wọ́n wàá ta kété síbi tá a ti kírun àwọn náà máa wo bí ìdùnnú ọjọ́ yẹn ti ṣe ń ṣẹlẹ̀ ṣùgbọ́n yóò rí bẹ́ẹ̀ kò rí bẹ́ẹ̀ lọ́dún yìí ọwọ́ náà ọba lọ́wọ́ o èyí tó bá wa lásìkò tá a wà yìí
ọlọ́run dákun mọ́sà fi àánú rẹ̀ mọ́sà fi tú wálẹ̀ mọ́sà ṣàánú wa inna Allaha ya'muru bil 'adli wal ihsani wa ita'i dhil qurba wa yanha 'anil fahsha'i wal munkari wal baghi ya'izukum la'allakum tadhakkarun. ọlọ́run aláàánú jùlọ Ramadan ti ọdún yìí ó lọ gẹ̀rẹ́gẹ̀rẹ́ àwa náà lọ gẹ̀rẹ́gẹ̀rẹ́ pẹ̀lú ẹ̀ má jẹ́ á tá pẹ̀lú ẹ̀ ọlọ́jọ́ ìpá náà láàrẹ̀ yín Ramadan wá jẹ́ ká tún ṣe léyà jásọ̀pọ̀ ọdún láyé má ṣe lásìmọ̀ fún wa ìbò àṣírí tó ṣe fún wa nínú Ramadan má jẹ́ kí ìbò àṣírí náà má jọ parí máa lọ́wọ́ lẹ́yìn Ramadan túbọ̀ máa ràn án lọ́wọ́ ìṣọ́ tó fi sọ wá nínú Ramadan jẹ́ kí ìṣọ́ náà kó tún máa pọ̀ sí fún wa àádú tó ṣe fún wa nínú Ramadan mọ́sàdá ni ó máa pọ̀ fún wa ọwọ́ á ní pé mẹ́wàá ti káìn 8 million náà wọ́n fi máa bọ́kùn náà kò lọ́rùn ẹrú ni ṣé wá lẹ́ni tí wọ́n ọlọ́run ọba tí wọ́n bọ́kùn náà kò lọ́rùn rẹ̀ á wàá dà gẹ́gẹ́ bí ọmọ tuntun mọ́sà síbẹ̀ o subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al mursalin walhamdulillahi rabbil alamin.